glory. Olorun Mustafa o lo mu mi sere bi oba. Olorun Mustafa o lo mu mi sere bi oba. Awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri ewa mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi sere bi oba. Je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo ohun mi mo gbadura ni asale yi ni oruko Jesu owo iyanu Olorun o ma wa ori wa ri owo iyanu Olorun aya o lenu o sa ma ya o lenu lori omo e aya o lenu lori oko re wa ri iyanu lori yawo re wa ri iyanu lori ise re wa ri iyanu loruko ye wa ri iyanu Jesu ma ya o lenu aye re ma fo Jesu Oluwa wa amen. Oruko mi ni Apostle Doctor SMO Mustafa JP Baba Sebioba lati jo Cedar Gode Church Land of Reality Sebioba Bus Stop Gbaremu Idiobi Airport Area ni ilu Ibadan. Waka lo si Cedar Christ Gode Church Olorun Mustafa joko si be do se be ninu ri ajo atadua 50 distance strong prayer ta pala je focus to SMO Mustafa JP Baba Sebioba lododun ye ti 2021 gbogbo alase yori eyin ni Jesu je pe o ye je lo gbadura. Sunday, 17th January, the Sunday, 7th March. The Jesu Yoti Kamele, me asheti lori yo. Agbara asheyori, power of success. Ni akuri eri ajwa we atadua di 2021 yi. Olele gbobotan shoro se fwa. Ave di pase. Iwa la yi agbara noru ton fwa. Ni ra ya postu SMO Mustafa Baba Shebi Oba. Yonda agbara igberi de. Ishele re, asheyori atalu yo fwa no. Gbobo ajo Sunday. Ago mejo ura ni chi agbara ti mabere. Agbara la ti Shebi Oba gbobo ajo Wednesday. Bere la ago mejo. Gbogbo ẹni mi jọ City of Christ Glory Church International láti ọ̀rẹ́ méjì Obu Junction tàbí Airport Road ẹsẹ̀ fún olókàdá pé Church ṣe bí ọba lẹ̀ ń lọ láàrin àwẹ̀ àtàdúrà 50 days ti 2021 yìí ni ó ọ̀rẹ́ wa wá gbàdúrà kí ìwọ náà máa ṣe bí ọba. Ọlọ́run alágbára tí yóò yí padà, mo gbàdúrà ní orúkọ Jésù ti Nasareti, ìwọ tó ń gbọ́ mi tó gbàgbọ́, Ọlọ́run tí mò ń pè tí mò ń sìn ti de man down loruko Jesu o ma sile kun ayo fun o amen o ma pa o lerin ayo amen o ma dun o ninu amen ah awon eto kan si nbe ni inu osu kene yi ni oruko Jesu o ma gba amen mo ni wa gba amen mo ni wa gba amen ire opin ose ire opin osu Lord, call this Oya Kote Olowo. Amen. Oya Magba. Amen. Magba. Amen. Magba. Amen. Magba. Amen. Obere yen tewo igbagbo re ni. Oya gba lorun ko Jesus. Amen. Ni oruko Oya gba. Amen. Lord down lohun. Amen. Jesus Oluwa wa. Amen. Mo gbagbe pe a ti soro nipa agbara ti nbe ninu eje Jesus. Agbara yen si agbara lo ma nse. A se ti mo mo nipa e ni mo so fun o. Tested okay. Nkan ti mo ti dawo ti mo de ri pe agbara Olorun o wa ninu e. Ti ogun ba le ga awon woli a lo sinu majemu ti nbe ninu eje Jesu. Wa gbo gbogbo eniyan pata ni won ni ore ofe si ohun ta npe ni agbara ti nbe ninu eje Jesu. Bi won ba ti gbagbo pe eje ni o le se iyanu ninu aye re o pari o le pe laaro o le pe ni iyaleta o le pe ni osan o le pe ni irole o le pe ni ale o le pe ni ogajo oru dododododo o ma da olohun le gba to go ba le to ba pe eje Jesu a de da olohun mo gba pe awon majemu kan mo wa ni idile to je pe awon eyan ti gbadua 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 le lori won de ri ona abayo sugbon mo gbagbe pe ni kete to ba mo ti an pe ni agbara ti nbe ninu eje Jesu ti won ba ke pe a da won lohun ma jemu won ni a de pare enikan gbo mi mo kede saye ma jemu ti yo lenu nibi ta ti bi o loruko Jesu o pare loruko Jesu sugbon iwo to nilu eje Jesu o pa okan re mo o ma nfe awon ti okan won mo awon olotito eniyan awon to ni igbekele ni inu olorun awon ti ri ni party emi tori pa fi idi re mule ninu iwe Rome ni ori kejo ni ese ikini e ba mi ka jade kilowi
Nje ebi ko si ni siseye? Ebi o si siseye? Mo awon ti o wa ninu Christi Jesu. Yes. Awon ti ko rin nipa ti ara. Awon ti ko rin nipa ti ara. Bi ko se nipa ti emi. Bi ko se nipa ti emi, idi ni pe ara ma se lodi si emi, emi de ma se lodi si ara. Gbogbo igba te ba fe satisfy okan e. Iyen ni pe o fe se ife ara re. Gbogbo akoko na ni o ma nje ke yen se lodi si ti emi sugbon nigba to ba gba ife olohun laaye ninu aye re nigba na o ma da be pe ko ba mu o ma da be pe ko te olorun sugbon to ba ni suru yi o pada ri bi o tin fe tori pe olorun mo laare o de de awon ire ajo to fe ko rin o ni awon ila koja to ma la koja awon kan wa to ti wa ninu akosile won pe ki won to le ni aseyori wa to omo odun be dogbon awon kan wa ti won ba pe omo odun ogbon e kankan o le sele baba agbadua baba sare baba rere ajo un to wu kan se laye tan ba ti pe akoko ti oluwa da ko si ti won le se awon kan wa won to ogoji odun ki ogo won to jade oluwa to wa fun won ni emi gigo pelu e awon kan won yi o ne ba se pelu rere ajo aye re teyan ba wa sa ere asaju opolopo igba awon eyan sare koja olorun nitori pe ipinu olorun fun aye won won ati koja e nipa yi o ti fa ko ba fu opolopo eniyan en la se ran awon iranse re jade lati soro otito fun itusile ati idande bi won ba gbagbo lone pe agba ti be nu eje Jesu o le ra o pada kuro nu wahala kuro nu egbe kuro nu ogun ni oruko Jesu loni oya ara o pada amen agbara ti be nu eje Jesu oya ko ra o pada amen o wa mu ipinu ati iduo re lo Oluwa wa wa je ki ese re ko duo nu re o ni saka kiri wa je ko kan re ko mo ipe o na ni tire ohun ko to ko sele ko duo ti kini yo haya wa kuro nu fe Kristi se ogun ni tabi wahala abi idoju ko ki lo fe ya emi ati iwo kuro nu ife Kristi ife Olorun se pataki ma se je ki okan re ko sakiri kuro ni odo Olorun bo kede si aye re bi Oluwa ti nbe ti emi re wa bi waju Oluwa ti emi duro gbogbo eto ati re re ti o ti ko sonu loruko Jesu o ya gba pada amen o ya gba pada amen o ya gba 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 amen gbogbo awon ajaga ti nbe lorun re ni oruko Oluwa ti o da aye ati orun ni mo palase pe ki ajaga won ni o ya ko jadanu amen mo gba ajaga eru si orun re mo ajaga eru mo gba si orun re mo opolopo lo fi ara won si abeide opolopo lo fi ara won sa be igbeko won de wa ninu igbeko yen won de wa ni abeide yen won de ri ona bayo ibolo ti lo fi enu re da ma jemu ibolo ti lo bura kilo fi se bura kilo mu kilo je ni ojo te se bura oro wo lo so ni ojo na kini o to fi da ma jemu fun o awon to fo eniyan ni ajaga tawon eyan ma nbe bo orun ara won ati yo pada a wa le gan sugbon mo duro ni waju olorun alaye mo so fo loni pe ajaga ki ajaga to wu ko je ti o ti ti ara re bonu e loruko Jesu atu osile amen ni pa ororo ti be ni ori mi ti a ko ninu we mo ninu we Isaiah ori kewa ni ese keta ni ogbon ti o wi pe ni pa ororo gbogbo ajaga won ni a de ni jadanu gbogbo nu ma je mu ipe gbogbo ajaga eru ti aye ti fi o si ni oruko Jesu aja o ya aja o ya ma aja o ya ma aja ajaga gbese ni oruko Jesu o ya ja iwo to ba wa nbe to ba je gbese mo fara re sere gbogbo tan pe ni ajaga gbese ni orun re loruko Jesu o ya ja o ya ja e ja wo mi mo mo wa nu we Galatia ni ori karun ese kene kilo wi
Nitori na. Yes. Eduro sisin. Eduro sisin ninu Oluwa. Yes. Ninu ominira na. Ominira lo wa, o ti wa ninu ominira already. Yes. Eyi ti a fi so wa di ominira. Ta fi so wa di ominira. Yes. Ki e ma si se tu fi orun bo ajaga erumo. Ma fura re ti orun bo ajaga erumo. Mami, eyi to te leyin o ti to. Daddy, eyi to se koja o ti to. Lati oni lo. Ma fura re ti ori re bo ajaga eruma loruko Oluwa gbogbo ta pe di ajaga ibaje ti dile ibaje ti adugbo to wa ibaje ti iran ibaje ti le oko ibaje to ti feyawo loruko Jesu ajaga ye ko pare o ye ko pare a sekolo le mukuro to de ni gbomo o na ni agbara ti nbe ninu eje Jesu ni mo se kigbe ti mo nkigbe gbogbo ti mo nfa o na ni gbogbo awon agbara won yi wa gbo awon kan be te pe won ti fi ami yen si won lara ani se opolopo nbe won ti lo si oniruuru ire ajo nitori ami ti nbe lara won to ba tun lala won so fun loju ala e pe ami nbe lara re awon kan be to je wi pe woli so fun pe ami nbe lara re on papa mo pe ami nbe lara won amo ko ri solution iwo na wo awon irin ajo to tirin sugbo ami ye won ti so nipa e pe nbe lara re bi iwo ba gbagbo loruko Oluwa to daye ati orun ami ye pare amen loruko Jesu ami ye pare amen mo ni o pare amen mo ni o pare amen mo ni o pare amen e ja wo ewe heberu mo wa ni orike wa ese 22 Hebrew chapter 10 and verse 22 kilo wi eje ka fi otito kan sumo to si eje fi otito kan sumo to si ni eko igbagbo ni eko igbagbo ki asi we okan wa mo ka wa we okan wa mo kuro ninu ere okan buburu kuro ninu ere okan buburu ki asi fi omi mimo we ara wa nu eti se je Jesu to ba ti gba laye o ma we o mo patapata wa wa ni we nu mo okan wa ni we nu mo ara gbogbo awon ami atijo won ni ami arugbo ami awon agba tin be lara re to ba gbagbo bi o tin soro eje ani eje eje Jesu eyi ti akan ma gbelebu ni ori oke Calvary eje ti kan to de nkigbe fun igbala eje ko we omo loruko Jesu awe omo awe omo awe omo oh my God awe o awe o ninu eje ninu eje o ninu eje oda kuntan fun oko hallelujah asore ha fofun mo se mo lao lao awe o ninu eje oda kuntan loruko Jesu awe omo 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 Jesu wa omo wa gbo mi nira mo ni wa gbo mi nira wa gbo mi nira e ja teso aju mo mo po ran e gboro gbo lele ti ma tu e ba wa lowo e je ko wa lowo e ara awon ohun elu apere igbagbo ti a lo ni bo de po lohun tin da awon eyan lohun awon tire lati ipilese lati igbani loruko Jesu o ma da olohun e ja wo peteru kene ni ori kene ese kejidilogun ati ikokandilogun 1 Peter chapter 1 verse 18 and 19 kilowi ni won bi eyin ti mo pe yes a ko fi ohun tin dibaje ra yin pada so ori nta fi ra o pada iye biye ni ki se tin dibaje e je Jesu le dibaje iye biye ni so okan re se iye biye si olorun okoko le bori e o ta o le bori e ohun ti a fi ra o pada ko le dibaje iwo gan mo gba a dibaje laye yes bi fadaka tabi wura kuro ninu iwa san yin eyin ti jogun lati odo awon baba yin bi bi so ni e o ni e ti jogun e lati odo awon baba yin yes bi ko si eje iye biye bi ti odo agutan ti ko ni abuko o labuku rara ti ko si ni abawon o de labawon ani eje kristi ha eni kan gbo ni asale yi bi eje ni ti je iye biye mo so iwo na di asayan ati iye biye
ni waju Olorun to da o loruko Jesu aka oye ha he ni oruko Jesu mo ni aka oye ha he mo ni aka oye ha he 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 awon agbara kan ni nba odije awon majemu won ni tin ba odije onilo kira pada la ko sele patapata iwo lo wa di amure to wa mura o gbodo fi ara re le tori pe olorun to da aye ati orun o fe se se agbara January o tun ton lonu be ni hey ni iwoye ojo Monday ati wa ni on the 1 of February odun tun bere tin so o tin so na la se fi adura bere odun yi o e ma gbagbe ileri olorun fun odun yi odun ariya lo ma je fun iwo o mo fe ko ko sile ko de gba be gbogbo orogbo diyan eyi to ba yo pe o fe da majemu ayo re duro loruko Jesu oya ko dawo duro be amen loruko olua mo ni ko dawo duro amen eni to ran mi ni se o fe sise agbara o fe dabira o fe sise iyanu o fe se itusile o fe se idande o fe ran lowo o fe gbe osoke o fe dabira laye ka gbagbo ni mo kede loruko Jesu awe o ma amen ba mi ka ese kan to ku yi iwe look ori keji le ni ogun ese ogun Luke chapter 22 and verse 20 kilo wi be gege leyin oje le leyin oje ale o si mu ago o mu ago o wi pe ago yi ni majemu tuntun maje onilo majemu tuntun onilo majemu tuntun e mo gbagbe gbogbo Sunday to ba keyin ni inu osu la fi ma nse lori majemu yi ni pa agbara eje Jesu iyen ma waye ni otun la Sunday ni gbogbo branches wa pata lo ti ma waye to ba ti sumo to se ya pade nbe ka jo gbadua agboro tu majemu na se agboro tu majemu na se ti majemu ati jo ba ni alebu a o ni kototun agboro tu itaye re ko agboro tu aye re se enikan gbo ta ran mi si loruko Jesu oro re ma dayo amen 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 yes ni eje mi eje mi ti ata sile fun yin ti ata sile fun yin ni oruko oluwa eje ni ti ata fun irapada fun itusile fun idande fun igbala gbogbo eniyan bi iwo ba gbagbo eje ye bi ye ni o ra aye re pada amen o ra ise re pada amen o ra oko re pada amen o ra omo re pada amen o ya aye re pada amen aye re ma fo amen o ma dara fun o amen o ra dayo amen o ya se fun o amen de se bi oba amen yes oluwa wa amen ma ko ile ni mo wa mo go kiki olorun se bi oba asore kiri baba ma ku ise o mo gbadura fun gbogbo eda to ngbo mi lowo lowo loruko Jesu o ma ra anugba amen ilekun ayo o ma sifon amen ilekun dunun o ma sifon amen o iwe irere wi pe alemu oko re kururu so fun Jesu so fun Jesu o lare ti o mo tabi e kan bi re sa fun Jesu nikan mo gbadura fun gbogbo eda to ngbo mi lowo loruko Jesu gbogbo bi ti o tin sare ninu okan ninu ara orun wu osan amen sare pariwo oluwa kini won jagba lowo mi loju oran oluwa ba mi da pade sare do oruko Jesu oruko Jesu oruko Jesu Oh, God, Jesus! Oh, God, Jesus! Oh, God, Jesus! Hey!
ni mi bo olorun aye aye o gbo lagba to mi ku wa mi ni re olorun oje olorun opa segun ti mo ni do ti ma fi boju ota mi je iwo sala lagbara o to bori ohun to de pogun fagbara re han lori mi ki de se bi o bagbara ti mo ni do ti ma fi bori ota mi ida segun ti mo ni do ti ma fi boju ota mi je iwo sala lagbara o to bori ohun to olorun wa ti o yi pada mo kede ni oruko re loruko jesu aye ra fo amen loruko jesu aye ra fo amen Wari yanu. Amen. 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 Igbala to ti sonu ti pe ti pe lowo re. Loruko Jesu o ya gba pada. Amen. Loruko Oluwa o ya gba pada. Amen. Igbala loju. Igbala loju. Baraye fe baraye ko sugbon igbala lojo loruko jesu igbala loju orun loju ala lowo ota loruko jesu oya gba igbala fe amen orun gba ola amen orun gba ola amen orun gba ola amen gbogbo kini ti ndode re gbogbo amotekun aye ti ndode re loruko jesu orun gba ola amen loruko mono gba ola amen orun gba ola amen orun gba ola amen orun gba ola amen orun gba ola amen awon kenin idile awon kenin oju orun awon kenin oju ala tin dode mi re loruko jesu orun gba ola amen abudaju amen yo de dara fun o amen jesu oluwa wa amen e mo gbagbe awa ti awa ninu eko ti a bere ni ijeje Saturday o n continue olola la ago mokanla eyin eko olorun alaye ti olorun pe ti olorun yan ti o tin gbo ohun oluwa sugbon to si nilo itoni jaajo pade lola la ago mokanla ni headquarter wa ni Cedar Creek Golden Church bare mu idiobi ja pade nbe ka jo gbadua ka jo fi oro we oro ka fi mo kun imo nibe na ni oye wo ti po si mo kede loruko oluwa to daye ati orun loruko jesu orun ma si oniye amen agbara olorun nu aye re loruko jesu o ma si se agbara amen opolopo ni won ni pe be si ni olorun de nlo won sugbon itoni sonu ninu orin ajo ko je ko go yen ko yo onilo ki irin ko pon irin ko ba le mu sosan nigba to ba mu sosan nigba na ni wa le bo si oju ogun e gbo mi loruko jesu gbogbo agbara tin di olowo to ni le ri oni se laye e loruko jesu o ma dasan amen wa ra anu gba amen yo le dara fun o amen jesu oluwa wa amen kono ba sile fun ebe adura tabi ibere 0704178 0219 send the message yesterday 0808208888
8 loruko Jesu wa ri anuba amen bo lo ba fi si olokan lati se onkohun fun ise ranse yi ko number e sile 3032670285 agbe Mustafa Solomon Musi jade ni First Bank loruko Jesu wa ri anuba amen oro re adayo amen olorun wa ti o leyin amen aye re afon amen toba lo bi apere igbagbo loruko Jesu orun ko ya si mimo amen agbara tin be je Jesu ko ya si mimo amen ko ya si mimo amen tu tin be lowo re akachief yen o ya ko gba agbara amen ko gba agbara amen gba agbara amen gba agbara amen apere agbo ye ko gba agbara amen ko gba agbara amen Jesu si ame amen Jesu tu sile amen Jesu dande Jesu lada Olorun ko se be amen ipinle Oyo ko gba itura amen loruko mo ni ko gba itura amen mo ni ko gba itura amen ile iba ko gba itura amen mo ni ko gba itura amen ile ko gba itura amen yanu ko sele amen wa dura wa de se bi oba Jesu Oluwa wa amen o wa ko ju se nikan wa wa so fun pe emi gangan le ri ko aka lo si do Christ o di church Olorun Mustafa joko si be do se be ninu ri ajo atadu ati the disaster and prayer ta pa na je focus to SMO Mustafa JP baba se bi oba lo dun ye ti 2021 gbogbo alase yori eyin ni Jesu je pe o ye je lo gbadua lati ojo Sunday 17th January the Sunday 7th March the Jesu yo ti kanale emi ase ti lori o agbara ase yori power of success ni akori ri ajo awe atadu ati 2021 yi o rere gbogbo to soro se fun Ave ti passe iwa laye agbara olorun to fun ninu aye apostu SM Mustafa baba se bi oba yonda agbara igberi de iserere ase yori abalu yo fun wa na gbogbo ojo Sunday ago mejo owuro ni ti agbara ti ma bere agbara lati se bi oba gbogbo ojo Wednesday bere la ago meso gbogbo enemy just sit of Christ go reach to the national lati ore meji Hope Junction tabi Airport Road ese fun olokada mi to ti se bi oba le lo laarin awe atadua 50 days ti 2021 yi ni o ore wa wa gbadua iwo na ma se bi oba